Oh, we make you a master.
Jesus.
o ti fi anu down si mi o ti gbe omo temi fun mi gbogbo eyin te ti koja Judith a wo gbo ojo mo dupe nitori wi pe o ti jaide mi o ti tu ide omo inu mi o ya adura ope ni oruko Jesus Christ ti Nazareth Olorun to po ni ba ti agbara mo dupe mo bi oga mo fi fun oruko re lori aye gbogbo awon eniyan re woyi mo ni o mo dari gbogbo oko ola ope pada si o nitori pe iwo nikan ni Olorun o si pada mo dupe fun ohun ti o se ninu aye won mo dupe mo gbe oga nitori ko fi iyanu down si won mo dupe tori ko fi anu la down si won mo dupe mo gbe oruko mimo re ga olorun to po ni pat agbara o se olorun israeli o ma se olorun israeli o se o oluwa o se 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 lori aye gbogbo awon eniyan re woyi mo dupe tori ko fi anu la down si won mo dupe tori pe iwo olorun ti mu ki ojo ayo ojo ikunle won ojo ojo ayo mo dupe lori gbogbo awon to woju re fun omo mo dupe tori ko ti si won ninu mo dupe lori gbogbo awon to ti koja Judith nitori ko jaide won o tu ide omo inu won arugbo igbali o se oluwa o se oluwa o se oluwa o se oluwa o se gbogbe ati yin wa Jesu oluwa wa oluwa sanu fun mi ese ma jo dena yanu mi oluwa ese mi ese oko tabi ese aya oluwa ma jo dena yanu mi ese iran baba ese iran iya ese iran oko ese iran aya oluwa ma jo dena yanu mi patapata oluwa fanu dariji o ya adura ni oruko Jesu Kristi ti Nazareti mo gba adura fun gbogbo eyin ni olorun yin ni oruko Jesu olugbala gbogbo ese yin ese oko yin ni ese aya yin ni ese iran baba ese iran iya ese iran oko ese iran aya ni oruko Jesu eyi to le dena yin arugbo ojo ko fi anu dariji ni oruko Jesu olugbala olorun israeli ko fi anu dariji olorun ko fi anu dariji ni oruko Jesu olugbala olorun israeli ko nu ese yin nukuro ni oruko Jesu Kristi ti Nazareti eje Jesu olugbala ko pa ise yin re olorun ko dariji yin ni oruko Jesu olugbala ese ko ni dena yin ese ko ni dena yanu yin ese ko ni dena yanu yin Jesu Kristi oluwa wa oluwa ya mi simo lokun lara lebi mi oluwa ya mi simo o ya adura ni oruko Jesu Kristi olorun israeli mo fi awon eniyan re woyin ri olowo oluwa ya won simo patapata ya won simo lokun lara lebi won oluwa ya won simo ni oruko Jesu Kristi oluwa so won di mimo oluwa so won di mimo oluwa so won di mimo Jesu Kristi oluwa wa oluwa kun mi fun emi mimo fun omo inu mi fun emi mimo fun ile omo mi fun emi mimo lati ori mi di atelese oluwa je ki inu emi mimo ma jo nibe atemi atoko atemi ataya oluwa kun wa fun emi mimo o ya adura ni oruko Jesu Kristi ti Nazareti mo gba adura fun yin o ye kun fun emi mimo ni oruko Jesu olugbala mo ni ki e kun fun emi mimo ni oruko Jesu Kristi o ye kun fun emi mimo ni oruko Jesu olugbala o ye kun fun emi mimo ni oruko Jesu olugbala mo ni ki e kun fun emi mimo atẹyin atọmọ inu yin atẹyin atọkọ atẹyin ataya ni oruko Jesu olugbala o ye ma kun fun emi mimo ile omo yin ko kun fun emi mimo lọwọ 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 arugbo igbani ko gbe inu emi mimo lati ara yin ni oruko Jesu olugbala inu emi mimo ko lati ara yin koja gbogbo ise okunkun nibe ni oruko Jesu olugbala inu emi mimo ko ma mu Jesu Kristi oluwa wa eja sọ fun Olorun Israeli alagbara ninu awon ohun je ki ohun anu temi o si ni aro yi ohun anu mi oluwa jo si ni aro yi bi e ti wole e ma invite awon alaboyun ayika yi wole bi e ti wole e ma invite gbogbo awon to woju Olorun fun omo rere ni ayika yi e ma invite won wole e so fun Olorun Israeli arugbo jeje ki ohun anu temi o si ni aro yi ni pe tori ohun ti mo gbọ ni etí mi ni wípé mo ti ṣètò ẹ sọ fún Ọlọ́run olúwa Ọlọ́run Israẹli ọ̀run àánú tèmi jẹ́ kó ṣí o ọ̀run àánú tèmi jẹ́ kó ṣí ní àárọ̀ yìí ọ̀run ìmúṣẹ àdúrà tèmi jẹ́ kó ṣí ní àárọ̀ yìí ó yà àdúrà ní orúkọ Jésù Kristì ti Nazareti mo gbà á ní àdúrà sí ní orúkọ olúwa Ọlọ́run Israẹli ọ̀run àánú yìí kó máa ṣí lọ́wọ́lọ́wọ́ ọ̀run àánú yìí kó máa ṣí ọ̀run àánú kó ṣí fún yín ọ̀run àánú kó ṣí fún yín ní orúkọ Jésù olùgbàlà ọ̀run àánú kó ṣí fún yín àtẹ̀yìn àtayà àtẹ̀yìn àtọkọ ọ̀run àánú kó ṣí fún yín àtẹ̀yìn àtọmọ inú yín àtẹ̀yìn àtìlẹ̀ ọmọ yín ọ̀run àánú kó ṣí fún yín Jésù Kristì olúwa wa Jésù olúwa wa ẹja sọ fún Ọlọ́run Israẹli gbogbo ẹ̀yin aláboyún wọ́n máa ń kọrin kan wọ́n ní jẹ́ kí n bí wẹ́rẹ́ olúwa jẹ́ kí n bí wẹ́rẹ́ o ẹlẹ́dà mi kọ́ngbọ́n wù mí kọ́ngbọ́n tọmọ lọ́jọ́ yìí.
kunle ko mi ma poju ke je ma poju ko ma sha lai to kon go yin o kon go tomo lojo yi kunle gbogbo eyan lo poyun ye gbe owo yin le inu yin ke gbe owo kan le ori iwo lorun awon eni mimo je ki ru eru mi de ibuso je ki bi were je kon gun mi kon gbo tomo lojo ikunle mi arugbo ojo saanu fun mi je ki won gbo mi ki won gbo tomo adura meta ni mo fe pe fun ni o olobi ma to ta mole o gegere ma to de na mi je ki won gbo mi ki won gbo tomo lojo ikunle mi ori mi ma to gba ibode ba omo inu mi ori omo inu mi ma to gba ibiba ni e gbe owo kan le ori yin ke gbe owo kan le inu yin gbogbo eyin te won to olorun fun omo rere e pe oruko jesu oluwa faanu yanju oro mi ni aro yi ohun to n temi lona ti o je finu mi soyun oluwa ti jade oluwa ti jade pelu owo agbara gbogbo eyin te ti kọja deal gate baba ayeraye idetaye mo mo fi tèmi di ọmọ inú mi ti won ni se ni ma ma ru omi inú mi kiri ide ti won fi tèmi di ọmọ inú mi yi oluwa fi iná ja ni aro yi ide ti won fi tèmi di ọmọ inú mi oluwa ba mi fi iná ja ni aro yi oya adura ni oruko jesu kristi ti nasareti alagbara ninu awon ohun obe o mo gba adura fun gbogbo eyin alaboyun ni oruko jesu olugbala e wure e sori ni oruko jesu olugbala e yire oruko ja ibuso ni oruko jesu ori yin ko ni gba ibode ba omo inu yin ori omo inu yin ko ni gba ibode ba yin ni oruko jesu olugbala ni ojo ikunle yin olobi o ni tamole ni ojo ikunle yin ogegere o ni dena yin ni ojo ikunle yin ori yin ko ni gba ibode ogun mi poju eje poju ko ni sele si yin ogun mi otu ejo to ko ni sele si yin ogun mi buru eje buru ko ni sele si yin ojo ikunle yin ojo ayo lo ma je gbogbo eyin te won ti olorun fun omo rere mo pa ni ase ni oruko olu olorun israeli mo ni ohun gbogbo to wa ni ile omo yin to wa ni ara oko yin eyi to wa ni ara yin to n dena ilu mi ati ibimo yin lọwọlọwọ owó agbára ọlọrun kó máa tì jáde gbogbo èyí tẹ ti kọjá díù dèjì ìdèjì ayé mọ̀mọ́ fi dèjì di ọmọ inú yín lọwọlọwọ iná kó máa já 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 jésù kristi olúwa wa àdúrà kejì lélẹ́yìí gbogbo èyí aláboyún pátápátá arúgbó ọjọ́ ọjọ́ ìkúnlẹ̀ ni má jò lera fún mi má jẹ́ kí ọjọ́ ìkúnlẹ̀ ni má jẹ́ kó le mọ́ mi olúwa jẹ́ kí n bí wẹ́rẹ́ tọmọ bá ti ń jáde jẹ́ kó ló bí ó tẹ̀lé ẹ gbá o ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ló jẹ́ pé wọn ò fi ọbẹ̀ bímọ wọn ò fi ọpẹ́rẹ́ṣọ̀n bímọ tí wọ́n fi ọpẹ́rẹ́ṣọ̀n gbé olóbi jáde nínú wọn arúgbó ọjọ́ má jẹ́ kí tèmi orí bẹ́ẹ̀ tọmọ bá ti jáde jẹ́ kó ló bí ó tẹ̀lé alágbára nínú àwọn ọ̀run má jọ ń pàtó burúkú lé mi lórí lọ́jọ́ ìkọlẹ̀ mi gbogbo èyí tẹ́ ń wojú ọlọ́run fún ọmọ rere olúwa mú má jẹ̀mú ìsọdí púpọ̀ mu ṣe mọ́ mi lára bíbélì sọ wípé ní kí a máa bí sí kí a sì máa rẹ̀ sí ọlọ́run mú má jẹ̀mú ìsọdí púpọ̀ ṣe mọ́ mi lára gbogbo èyí tẹ ti kọjá due date ariwo tẹyin máa máa parí olúwa àṣẹ tó ṣiṣẹ́ nínú Ezekiel 37 verse 1 to 10 jẹ́ kó balẹ̀ èmi àti ọmọ inú mi lọ́wọ́lọ́wọ́ àṣẹ tó ṣiṣẹ́ nínú Ezekiel chapter 37 from verse 1 to 10 jẹ́ kí àṣẹ yìí wọ ara mi jẹ́ kó wọ ara ọmọ inú mi bàbá ayérayé já ìdè mi sọ ọmọ inú mi di àyè fún mi ó yá àdúrà ní orúkọ jésù kristi ti nasareti mo pa á ní àṣẹ ní orúkọ olúwa
sẹ́yìn fún gbogbo ẹ̀yà aláboyún yẹn gbọ́ ọ̀rọ̀ olúwa ọlọ́run àwọn ọmọ ní orúkọ jésù olùgbàlàbọ ní ẹ máa rúre ẹ máa sọre ní orúkọ jésù wọn ò ní fi ọ̀bẹ gbé ọmọ jáde nínú yín wọn ò ní fi ọ̀bẹ gbé olóbi jáde nínú yín ní orúkọ jésù kristi ti nazareti ọjọ́ ìkúlẹ̀ yìí kò ní lera mọ́ yìí ọjọ́ ìkúlẹ̀ yìí kò ní le mọ́ yìí ọjọ́ ìkúlẹ̀ yìí ọjọ́ ayọ̀ ló máa jẹ́ a ó gbọ́ yín a ó gbọ́ tọmọ ní orúkọ jésù olùgbàlà gbogbo ẹ̀yìn tí ẹ ń wojú ọlọ́run fún ọmọ rere arúgbó ọjọ́ kó mú májẹ̀mú ìsọdí púpọ̀ ṣẹ́wọ́ yín lára ẹ̀mí àwọn wòlíì kó mú májẹ̀mú ìsọdí púpọ̀ ṣẹ́wọ́ yín lára ní orúkọ jésù olùgbàlà ẹ̀mí mú oṣù yìí jẹun oṣù yìí yóò di oṣù àbọ́kà fún yín mo sọ tẹ́lẹ̀ ní orúkọ olúwa sínú ayé gbogbo ẹ̀yìn tí ẹ ti kọjá dídè tí àṣẹ tó ṣiṣẹ́ nínú ìsìnkẹ́ agbára àyè kó wọ inú ọmọ inú yín lọ ní orúkọ jésù olùgbàlà ẹ̀mí àwọn wòlíì kó tún ìdè yín àpáta ìsírẹ́lì kó já ìdè yín jésù olúwa wa àdúrà kẹta lélẹ́yìí ìkọ́ nínú orin mi sọ wípé lọ́jọ́ ìpínlẹ̀ rẹ wẹ́rẹ́ la máa gbọ́ wípé ọlọ́run ti ṣògo kò ní ní ọ lára. Lọ́jọ́ ìkúnlẹ̀ rẹ wẹ́rẹ́ la máa gbọ́ wípé ọlọ́run ti ṣògo kò ní ní ọ lára. Ìwọ aláboyún tí ó gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ ẹrù ayọ̀ tí ó ti fi ayọ̀ di òófayọ̀ tú. Olúwa lọ́jọ́ ìkúnlẹ̀ mi jẹ́ kí orin ìyìn jẹ́ kó gba ẹnu èmi àti ìdílé mi. Lọ́jọ́ ìkúnlẹ̀ mi bàbá ayérayé jẹ́ kí orin ìyìn jẹ́ kó gba ẹnu èmi àti ìdílé mi. Jẹ́ kí n yè jẹ́ kọ́mọ mi ó yè jẹ́ kọ́kọ́ mi ó yè má jẹ́ fi tinú pààrọ̀ tilẹ̀ má jẹ́ fi tilẹ̀ pààrọ̀ tinú. Gbogbo ẹ̀yin tẹ́ ń wojú ọlọ́run fún ọmọ rere. Thank you, Holy Spirit. Bí ẹ̀mí ọlọ́run ṣe sọ wípé kí ẹ gbà rèé Olúwa nípa májẹ̀mú àti àṣẹ tó dá ayé àti ọ̀run. Mo di ìyá ìbejì mo di ìyá olúwa tó sì mo di ìyá olúwa gbàdúrà mi mo di ìyá olúwa yẹni mo di ìyá ó ní kí ẹ bẹ̀rẹ̀ sí máa pa àṣẹ yẹn ó ní kí ẹ bẹ̀rẹ̀ sí máa pa àṣẹ yẹn nípa májẹ̀mú àti àṣẹ tó dá ayé àti ọ̀run ní orúkọ jésù mo di ìyá ìbejì mo di ìyá ìbẹta mo di ìyá olúwa kún mi lé mo di ìyá olúwa gbàdúrà mi mo di ìyá olúwa fọlámọ mi mo di ìyá ó ní kí ẹbẹ sí máa pa àṣẹ bẹẹ pẹlú ìgbàgbọ gbogbo ẹyin tẹ ti kọjá due date ẹ sọ fún ọlọrun olúwa níbi tí wọn parí iṣẹ èmi àtọmọ inú mi sí níbi tí wọn parí iṣẹ èmi àti ọmọ inú mi sí tí mo fi ń rù kiri bàbá ayérayé rán ìdá tó ní iná nínú ràn lọ síbẹ̀ lónìí kó lọ tú èmi àti ọmọ inú mi sílẹ̀ olúwa rán ìdá tó ní iná ràn lọ síbẹ̀ lónìí kó tú èmi àti ọmọ inú mi sílẹ̀ ó yà àdúrà ní orúkọ jésù kristi ti nazareti mo gbà á ní àdúrà fún gbogbo ẹ̀yin aláboyún yìí ẹ gbọ́ ọ̀rọ̀ olúwa ọlọ́run àwọn ọmọ ogun ọjọ́ ìkúnlẹ̀ ní ọjọ́ ayọ̀ ni yóò jẹ́ ní orúkọ jésù olùgbàlà lọ́jọ́ ìkúnlẹ̀ yín orin ìyìn yóò gba ẹnu ẹ̀yìn àti ìdílé yín kan orin ìyìn yóò gba ẹnu mi kan ní orúkọ jésù kristi olùgbàlà ẹ ní fi tinú pààrọ̀ tilẹ̀ ẹ ní fi tilẹ̀ pààrọ̀ tinú nítorí ọmọ inú yín ọkọ yóò ní sọnù nítorí ọmọ inú yín ẹ̀mí yín kò ní sọnù nítorí ẹ̀yà àti ọkọ ẹ̀mí ọmọ inú yín kò ní sọnù ọmọkọ́mọ ò ní yàtí ọmọ tí fìdí ìyá dáná kò ní yàtí àbíkú ọ
omo ileri omo ko ni ya ti omo ko omo ni oruko Jesu ko ni ya ti omo ti ile ti ile tuka ko ni ya ti omo ti ile ta ni oko ati awo tuka ko ni ya ti omo to nde ti ile ko anu ti ko ni ya ti omo to nde ti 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 baba ti ya je to ari ile ko ni ya ti omo buruko omo ti o se pe jade si ita ko ni ya ti omo ko omo ko ni ya ti omo ti npa baba ti nbe ni iya ko ni ya ti omo ti nda leru ko ni ya ti ni oruko Jesu Kristi ti Nazareti gbogbo eyin te woju olorun fun omo rere mo so tele ni oruko oluwa oruko to wu yin ke so mo yin mo fi oruko ipe yin ni oruko Jesu Kristi arugo ojo ko fi aye gba ni oruko Jesu oluwa mo ni arugo ojo ko fi aye gba ni oruko oluwa olorun Israeli loni e diya ibeta loni e diya abeji ni oruko Jesu oluwa eki yan oluwa gbo mi le eki yan oluwa gbo mi le eki yan oluwa gbadura mi eki oluwa ye mi eki oluwa folomo mi ni oruko Jesu oluwa eki yan oluwa to si ni oruko Jesu oluwa eki ya adura mi gba ni oruko Jesu oluwa eki oluwa eki yan oluwa shaanu fun mi ni oruko Jesu oluwa oruko rere to wi ke so mo yin arugo ibani ko fi aye gba e gbo owo oluwa olorun awon mo du gbogbo eyin te ti koja due date ni oruko Jesu Kristi ti Nazareti ni ibi ti won parise yin si ni ibi ti won parise omo inu yin si mo ran ida olorun to ni ilo ninu to ni eje Jesu lati lo tun yin sile lati tu omo inu yin sile o ye gba idande o ye di eni omira ni oruko Jesu gba o ye gba itusile yin Jesu oluwa wa Hami la meta, hami, hami, hami di oruko Jesu. Ni kira ke biti mo ti pe bayin soro Olorun. O wa ni Psalm 103:1. Psalm 103:1. Oni fi ibukun fun Oluwa iwo kan mi. Ati gbogbo ti o wa ninu mi fi ibukun fun oruko re mimo. Verse 2 so oni fi ibukun fun Oluwa iwo kan mi. Ma si se gbagbe gbogbo re re. Ohun ti emi Olorun so pe ki bayin so ni aro yi leleyi. Only can I celebrate Ogun yin mo. E ma celebrate eru. E ma celebrate ipaya. Bawo mo se fe se. Won lojo ikunle ipo ma nlagbara. Won lo ma duyan gan. Emi Olorun so pe ki so fi pe ki e ma celebrate gbogbo awon kan bayi mo. E ma gbe ile okan yin. E ma celebrate oyin odun te ti wo ile okan te ti romo gbejo emi awon woli so yin pe ke ma ni ohun ohun to so pe ki so fun yin ni aro yin ni wi pe ke ma ni ohun Samuel no ti verse 1 so ko ni fi ibukun fun Oluwa iwo kan mi fi ibukun fun Oluwa iwo kan mi ati ohun gbogbo ti o wa ninu mi fi ibukun fun oruko re mimo verse 2 so pe fi ibukun fun Oluwa iwo kan mi ma si se gbagbe gbogbo ore re ori olorun ni ninu aye yin ni ipo ti e wa yi gbogbo eyin alaboyun ori olorun ni wi pe eyin ati oko yin ni ibalopo o di oyun si yin lara ore ni gbogbo eyin te wa ni ile oko te si n woju olorun fun omo rere ori olorun wa pelu yin e ma celebrate ohun ti ẹ ń là kọjá yìí mú ẹyẹ máa ní ọlọ́run fún ohun tí ó ti ṣe bíbélì sọ wípé nínú Hebrew chapter 11 verse 1 ó ní ìgbàgbọ́ ní ìdánilójú ohun tí a ń retí ìjẹ́rìí sí ohun tí a kò rí ẹ̀yẹ ṣé àti ìgbàgbọ́ wípé ọlọ́run ti ṣe ẹ máa yìn ilé lórí gbogbo ẹ̀yìn tẹ́ ti kọjá due date ẹ̀mí wà lára yín ẹ sì ń rìn bí alààyè orí ọlọ́run ni nínú ayé yín ẹ má celebrate ogun yín mọ́ ẹ má jẹ́ kí àwọn ọ̀tá máa rí wípé a ti get ẹ̀ṣẹ̀gbọ́n nìyẹn tó sọ fún kọ́ta ń fẹ́ nìyẹn olórí yẹn sọ pé ó ní ọ̀tá ìlọgbẹ́ ni wa ó fẹ́ kí n sunkún ẹ̀mí mímọ́ ó ṣe o ààyè ẹkún ò yọ ẹ̀yin náà ẹ máa sọ bẹ́ẹ̀ fún ara yín wípé nítòótọ́ ọ̀tá ti lọgbẹ́ ni wa kí ẹ lè sunkún ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ kí ààyè ẹkún yọ. So ẹ jẹ́ kí ọkàn wa ẹ jẹ́ kó máa fi ìyìn fún Ọlọ́run ní gbogbo ìgbà. Ẹ máa yin Ọlọ́run fún ipò tí ẹ wà yìí. Wípé Olúwa ó ṣe nítorí wípé ìmọ̀sí rẹ ni. Ẹ máa fi ìyìn kẹ́ máa fi lé ẹ̀rù àti ìbànújẹ yín lọ. Ẹ má gbé ọkàn yín lóhun tí ẹ ń là kọjá ìbẹ̀rù tàbí ohun tí ẹ gbọ́.
tori se won ni Jesu lo ni final say. Jesu lo ni final say. Lori oro aye mi o. Jesu lo ni final say. Hey no baba wi pe Jesu Oluwa lo ni final say lori ojo ikunle yi. Lori ipo ti e wa yi Jesu lo ni final say. Lori o gbogbo ti en ri ti en la koja ati o gbogbo ti o sele Olorun yi lo ni final say. Eyin e ti fi okun yin bale. Nitori wi pe ti e ba yin Olorun ti o le se fun ara yin ni e se fun. Nigba ti e ba yin Olorun fun ara re lo ma so kale wa. Sugbon nigba ti a ba n gba adura awon angeli re lo ma ran. E je ki yin yin ki o po. Ji bere yin lo ni gbogbo igba je ki okan yin ma yin Olorun papa julo fun ikorita ti e wa e ma yin Olorun ni gbogbo igba e ma yin fun isotito re e ma yin fun isododo re e yin fun gbogbo ore re ti inu ni bi ni ba dije ni ile oko eyin e gbagbo bi pe imo si Olorun ni ko le je ki itan yin dun ni. Gbogbo àwọn tí wọ́n gbogbo sí nílé ọkọ ti coming back láti bá yín yin Ọlọ́run. Wọ́n máa fi ẹnu wọn, wọ́n máa fi kó gbogbo nǹkan búburú tí wọ́n ti sọ sí, wọ́n máa fẹnu ara wọn kó jẹ. Ẹ má celebrate ọkùnrin yín, ẹ̀yin ẹ máa celebrate ìṣòtítọ́ Ọlọ́run. God's faithfulness in your lives. Òun ni kí ẹ máa celebrate ọkùnrin yín. Nítorí gbogbo ti ẹni làkọjọ́ gbogbo ti ẹni yìí ìmọ̀ sí Ọlọ́run ni kí Ọlọ́run kó bù sí ọ̀rọ̀ rẹ̀. Ẹ gbàdúrà kan ni Ọlọ́run lórí ipò tí mo wà lórí ní ìkòríta tí mo wà yìí jẹ́ kí ààyè ọpẹ́ ó yọ fún mi. Lórí ohun tí mo ń làkọjá lọ́wọ́lọ́wọ́ lórí ìdojúkọ mi yìí arúgbó ọjọ́ Ọlọ́run àwọn ẹni mímọ́ jẹ́ kí ààyè ọpẹ́ jẹ́ kó yọ fún mi. Ó yá àdúrà ní orúkọ Jésù Kristì ti Násárẹ́tì. Mo gba àdúrà fún gbogbo ẹ̀yin ènìyàn Ọlọ́run yìí lórúkọ Jésù Olùbàlà ààyè ọpẹ́ yóò yọ fún yín. Lórí ohun tí ẹ ń là kọjá tí ẹ ń dojúkọ lọ́wọ́lọ́wọ́ ààyè ọpẹ́ yóò yọ fún yín. Ààyè ọpẹ́ máa yọ fún yín. Ààyè ọpẹ́ máa yọ fún yín. Mo ní ààyè ọpẹ́ máa yọ fún yín. Jésù Kristì Oluwa wa Jesu Oluwa wa Jesu Kristi Oluwa wa Eshi omi kede tu shi bage omo ni omi ati omo ni ogo ni fun baba ati fun ma ati fun emi mimo bi o ti wa lati ti ko se o nbe ni sin be ni sin mari ngba pa ya ni pepo ami san 8 Oluwa wa orúkọ rẹ ti ní ìtòní gbogbo ayé ìwọ tí ó gbé ògbó rẹ ka orí àwọn ọ̀run láti ẹnu àwọn ọmọ ọwọ́ àti ọmọ ọmú ni ìwọ ti ṣe ìlànà agbára nítorí àwọn ọ̀tá rẹ nítorí kí ìwọ kí ó lè mọ ọ̀tá olùgbẹ̀sán ni ìdàkẹ́jẹ́ nígbà tí mo rú ọ̀run rẹ iṣẹ́ ìka rẹ òṣùpá àti ìràwọ̀ tí ìwọ ti ṣe ìlànà sílẹ̀ kí ilé ènìyàn tí wọ́n fi ń ṣe ìrántí rẹ̀ àti ọmọ ènìyàn tí wọ́n fi ń bẹ̀ẹ́ wò ìwọ́ sáadáa ní onírẹ̀lẹ̀ díẹ̀ ju Ọlọ́run lọ ìwọ́ sì ti fi ògbà àti ọládé ní adé. Ìwọ mú ìjọba iṣẹ ọwọ rẹ ìwọ sí gbogbo sábẹ ẹsẹ rẹ àwọn àgùntàn àtàwọn màálù àwọn ẹranko ìgbẹ àwọn ojú ọ̀run àti ẹja òkun tó ń kọjá lọ ní ipa ọ̀nà òkun. Olúwa wa orúkọ rẹ ti ní ìyìn tó ní gbogbo ayé àmì ògo ni fún bàbá àti fún ọmọ àti fún ẹ̀mí mímọ́ bí ó ti wà látẹ̀tẹ̀kọ́ ṣe ó ń bẹ ní ìsìn bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìní pẹ̀lú àmì Psalm 20. Kí Olúwa kí ó gbóhùn rẹ ní ọjọ́ ìtọ́jú orúkọ Ọlọ́run Jákọ́bù kí ó dáàbò bọ́ kí ó ràn lọ́wọ́ sí ọ láti bí mímọ́ wá kí ó sì ọ lẹ́yìn láti sí oníwà kí ó rántí ẹbọ rẹ rẹ gbogbo kí ó sì gba ẹbọ sísun rẹ kí ó fi fún ọ gẹ́gẹ́ bí ti inú rẹ kí ó sì fi gbogbo ìmọ̀ rẹ ṣe. Àwa pàkọrin ayò ìgbàlá rẹ àti ní orúkọ Ọlọ́run alẹ́ àwọ̀ fẹ̀rẹ̀ pàkún wá dé rẹ kí Olúwa kí ó mú gbogbo ìbéèrè rẹ ṣe. Nígbà yìí ni mo tún mọ̀ pé Olúwa gba ẹni òróró rẹ là yóò gbọ́ láti ọ̀run mímọ́ rẹ wá nípa agbára ìgbàlọ́wọ́ ọ̀tún rẹ. Àwọn ẹlòmíràn gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́ àwọn ẹlòmíràn lé ẹṣin ṣùgbọ́n àwa ọ̀run tí orúkọ Olúwa Ọlọ́run wa wọ́n wọ́lẹ̀ wọ́n sì ṣubú ṣùgbọ́n àwa dìde àwa sì dúró ṣinṣin gba ni Olúwa kí ọba kí ó gbọ́ nígbà tí àwa bá kí gbègbè. Ògo ni fún bàbá àti fún ọmọ àti fún ẹ̀mí mímọ́ bí ó ti wà láti ti kọ ṣe ó ń bẹ ní ìsìn bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìní pẹ̀lú àmì Psalm 29.
fi fun Oluwa yin omo awon alagbara e fi ogun ati agbara fun Oluwa e fi ogun fun Oluwa ti o ye fun oruko re e ma se Oluwa ninu ewa iwa mimo ohun Oluwa n be lori omi pupo Olorun ogun san ara Oluwa be lori omi pupo ohun Oluwa ni agbara ohun Oluwa ni olala ohun Oluwa fe gege dariya looto Oluwa fe gege dari Lebanoniya o mu ofo pelu bi omo malu Lebanoni o si loni bi omo agba nire ohun Oluwa ya owo ina ohun Oluwa mi agiju Oluwa mi agiju kadeshi ohun Oluwa le omo ako akunrin bi o si fi godi diyan ati ninu temple re lorukuruku soro ogo re Oluwa joko lori ise omi ni toto Oluwa joko bi omo alaila Oluwa yo fi agbara fun awon eniyan re Oluwa yo fi alaafia bu si fun awon eniyan re ogori fun baba ati fun omo ati fun emi mimo bi o ti wa latete kan se o nbe ni isin be ni o si ma ri ni igba gbogbo aye ayi pekun ni oruko Jesu gbogbo eyin omi wonye gbọ oro Oluwa ni oruko Jesu o ye di eje Jesu agbara gbogbo ni se ko wo na eyin omi wonyi lo gbogbo eyin ẹrù ọmọ yìí ní orúkọ Jésù olùbàdàn ẹ̀jẹ̀ Jésù mo dàbò yìí ó yá ẹ̀jẹ̀ Jésù kó máa dàbò yìí gbogbo iṣẹ́ òkùnkùn nínú ẹrù ọmọ yìí ní orúkọ Jésù kó máa bàjẹ́ nítorí àwọn ọmọ tí ẹ fi rẹrù yìí àwọn ọmọ náà ni yóò lò ó ẹ ní fi ìbànújẹ́ pín ẹrù yìí ẹ ní fi omi jẹ́ ẹ ní fi pín ẹrù yìí ní orúkọ Jésù olùbàdàdúrà kò ní ṣe ti yí tì a ó máa yin ọlọ́run wa Jésù Kristì Olúwa wa àmín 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 ní orúkọ Jésù mo kí gbogbo ẹ̀yin mọ́ mímí dádì mi pé akó àdúrà lórúkọ Jésù Olúbàdàn orí yìí kò ní kó àdúrà rẹ yìí yóò di ẹ̀mí ńlá ẹ jọ torí ọlọ́run mo fi bẹ̀ yín gbogbo ẹ̀yin aláboyún ẹ jẹ oúnjẹ tó balance tí olóyìnbó ń pè ní balance diet ẹ máa take fruit yín dáadáa ẹ máa jẹ èso yín dáadáa ẹ eat nice. Mo wá forúkọ Ọlọ́run bẹ̀ yín láti inú ni ẹ̀kọ́ ọmọ ti bẹ̀rẹ̀ ẹ má fi ojú kòkòrò àti olè ẹ má fi kó àwọn ọmọ inú yín tẹ̀bá ti rí ẹlẹ́wà tó ń jẹ́ ẹ̀wọ̀ ẹ̀wọ̀ abẹ́sẹ̀ máa wù yín jẹ tẹ̀bá ti rónídòdò tó ń jẹ́ dòdò ìdòdò abẹ́sẹ̀ máa wù yín jẹ bẹ́ẹ̀ lálámàlà àti ọbẹ̀ lásìkò tó ń jẹ́ ti abẹ́sẹ̀ máa wù yín jẹ ẹ̀yin ọmọ yẹn lè kọ́ kó má kó bá yín mo fi orúkọ Ọlọ́run bẹ̀ yín ẹ má torí wípé wà nínú yín kẹ̀bẹ̀ sí máa jẹ oúnjẹ kiri kẹ̀bẹ̀ sí máa jẹjẹ bújẹ kiri o ṣẹlẹ̀ débi iṣẹ́ tẹ́rẹ́ni tó ń jẹ́ ẹ̀rìnkè ẹgbàrìnkè jẹ lọ́wọ́ ẹ̀ ẹ̀rẹ́ni tó ń jẹ́ ẹ̀pàgbẹ̀ pàjẹ́ lọ́wọ́ ẹ̀ ẹ̀rẹ́ni tó ń jẹ́ ráìsẹ̀ lọ́ba jẹ́ ẹ̀rẹ́ni tó ń jẹ́ ẹ̀wẹ́ lọ́ba jẹ́ ẹ̀rẹ́ni tó ń jẹ́ mọ́mọ́ ẹ̀ lọ́ba jẹ́ mo fi orúkọ Ọlọ́run bẹ̀ ẹ má kó bọ́mọ inú yín ẹ jẹ́ kí àwọn ìmẹ̀sì ní discipline láti inú wíwá wọ́n wá sọ pé kẹ́ máa jẹun nìyẹn má torí tìbẹ́ kẹ́ lọ́yàn alápàtà lálẹ́ wọ́n ní kẹ́ máa jẹ yẹn má torí tìbẹ́ kẹ́ lọ́ máa kẹ́ yẹn lẹ́yìn ìsèjẹ́ o adìyẹ lọ yé sí ẹyin ilé yìí kì í ṣẹyin ilé sí adìyẹ kì í ṣẹyin ilé ní adìyẹ ẹ lọ kẹyìn ẹ lọ ń ṣèjẹ wọn torí pé wà nínú yín ó lè ní o ẹ má dènà ara yín lọ́jọ́ ìkúnlẹ̀ yín ẹ sá fún ìjà ẹ sá fún ìbínú o ìṣètá ìbílẹ̀ máa kan ara máa wọn kọ ni o ẹ gbára dúró fún wọn ẹ gbára dúró fún lówó orí yín bẹ́ẹ̀ ni bákan náà gbogbo àwọn nǹkan tó bá ní kẹ́ ẹ ṣe mẹ́díkálì ẹ ṣe tí ẹsẹ̀ yín bá ti ń wú tó ń tẹ̀ tó ń wọnú tẹ fúnra yín tẹ̀tẹ̀ rí wípé ó ń dùn yín tẹ́sẹ̀ yín ẹ ti ń wú kọjá nọ́mà ẹ tètè lọ rí dọ́kítọ̀ yín ó lè jẹ́ òdìmà wọ́n lè sọ fún yín pé kẹ́ stop ẹran tútù ẹja tútù magi iyọ̀ kẹ́ stop gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn kínní yàn á lè lọ ẹjọ́ ń forúkọ Ọlọ́run bẹ̀ yín fún ìgbà díẹ̀ ni ohun gbogbo tí dọ́kítọ̀ yín bá ti sọ fún yín pé kí ẹ ṣe ẹjọ́ torí Ọlọ́run ẹ fọ́lò ẹ̀ mo fi orúkọ Ọlọ́run bẹ̀ yín Ọlọ́run ló gbé àwọn pípù yìí kalẹ̀ tó fún wọn ní ọgbọ́n láti máa fi tọ́jú àwọn ènìyàn tó bá ti sọ fún yín pé kẹ́ stop iyọ̀ stop magi ẹjọ́ ẹ stop ẹ̀ o torí téèyàn bá tí aláboyún bá ní òdìmà ó máa ń jẹ́ kí wọ́n ní long labour ní ọjọ́ ìkúnlẹ̀ mo fi orúkọ Ọlọ́run bẹ̀ yín ẹ má dán Ọlọ́run wò ẹ má jí anything ẹ má jí owó ọkọ yín nǹkan tó bá ti fún yín ẹ má mọ ẹ má kọ ọmọ yín ní olè o ẹ má kọ ọmọ yín lójú kòkòrò bákan náà ẹ jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run máa wà lára yín ní gbogbo ìgbà tí ẹ bá ń jáde ọ̀rọ̀ Ọlọ́run ó
lagbara ju pin te fi sinu yin yen lo. E le ko John chapter 1 from verse 1 to 5. Ke fi owara yin ko siwe. E se roporopo e fi sinu tight yin. Te ba ma fi lo, te ma fi de ibe lo ma wa. Eyin alaboyun, e le ko Isaiah 66 verse 5 to 10. Ke fi owara yin ko sinu iwe. Ke fi si ara yin jade. And they call Psalm 20. And they call Psalm 29. And they call Psalm 27. And cause me we eche efi si ma shoyin jade. Omo inu yin safe. Ko si emi okuku to le ta fele fele nibi te ba wa. O sise ju pin o. O sise ju safety pin te fi sinu. Safety pin o ni tumo. Ṣugbọn oro Olorun o lagbara. Bákan náà gbogbo ẹyin tẹ ń wojú Ọlọ́run fún ọmọ ẹjọ́ torí Ọlọ́run fi bẹ̀ yín. Tẹ́ bá ti gẹ̀tì wine àti oyin ẹ lọ gẹ̀tì fruit wine, original honey àti white glass cup. Ẹ máa ka Exodus 23:25-26. Exodus chapter 23:25-26. Ẹ ka Psalm 32. Ẹ ka Isaiah 54:1-10. Ẹ ka sí oyin wine ati copy. Lara ro ke to take anything. Oni ati wine yi e ma bu papo sinu white glass cup ti e lori nile ile to je tutun. E ma bu sinu e, e ma stir together e mu. Te ba ti mu to egbe wole inu yin e be si sure fun ara yin. Iwo ile omo mi gbomo duro ni oruko Oluwa. Mo so wine ati oni ati oni yi mo so die je Jesu lati se awotan ile omo mi e be si ma sure be fun ara yin. Bakan na e lo ri awon doctors yin o nkan ton ma so mi pe ki e se teyan ton ko yin ba jo ni ibalopo e ma tete fo tete lori bed e fara yin ni isimi die bakan na e wo to ba ti je wi pe e ni wi pe boya date yin o regular boya irregular dates le ni ejo e ma je ko e ma ki se time le ma fun ko yin ni date pe ojo ba ile ma sumo mi ojo no igbiyanju pelu adura lo sise papo time te ba ovulate ko le ma so pe wa ni waju Oluwa e ngba we lowo e je ki oko yin sumo yin ni asiko to ba ye kon sumo yin tori e ki se Maria ya Jesu lo bi Jesu lai ni ibalopo okunrin ati obirin e ki se Maria iya nu te nbere fun yin en gbadura en gbadura Oluwa simi ninu gbogbo igba le fi gbogbo igba te fi kanra mu ko yin oko yin oroju yin le ibi loju yin ma wa tabi ko wa ni pako e ma gbagbe Isaiah 12:3 e ma fi ayo fa omi jade lati nu konka igba yin e je ki oko yin e je ki won fi ayo fa omi jade lati nu kudu yin e jo mu foruko Olorun be yin be happy with your husband alayo eni to ba ti layo lomo kekere nsumo eni to ba ti layo lawon omo ologun nsumo mo fi oruko Olorun be yin eye konra en gbadura lo to e ma fowo ara yin bankan je nibi se yin won ti mo yin so ni konra onija ewo eya ti lo sora yin oruko tutun mi then gbogbo eyin se ti koja due date e ma gbagbe Psalm 29 yin sinu mi yin sinu nje yin sinu mi iwe yin Psalm 29 from time to time Psalm 29 eyin na le ma ko yin ke ma fi si ara yin eni ma ko sinu iwe ke ma fi si ara yin eyin na e je ki inu yin ma dun e ma celebrate wi pe ah Olorun kini kan kò sọ́gun kọ̀ọ̀kan nínú ayé yín lórúkọ Olúwa ohunkóhun tí ẹ ń là kọjá lénìí arúgbó ọjọ́ máa dá sí ẹ má ronú ẹ fọkàn yín balẹ̀ ayé ọpẹ́ máa yọ fún yín ọpẹ́ lọ̀rọ̀ yín máa padà já sí then gbogbo ẹ̀yìn tí Ọlọ́run ṣẹ̀dá lóhùn pàápàá jùlọ ẹ̀yin tẹ́ pè mí ní ọ̀sẹ̀ yìí ẹ jọ ń forúkọ Ọlọ́run bẹ̀yìn ẹ rìdíùsì oúnjẹ gbígbóná yín
mi o solo medically o emi olorun lo so fun mi pe bi pe awon ton ba ti se nloyun pe ki so fun won bi pe kon reduce intake on je gbigbona won pe instead kon je kon je yen won mo ti so fun yin na nigba ti a jo soro ni week so ejo papa julo yin te pe mi ni week bi pe olorun ti se mo fi oruko olorun be yin e reduce on je gbigbona yin e je kon je yin ma lo worowo e je ko ma won then gbogbo eyan alabunu wi pe eyan lori eyan osoyan do ni kora e ki so loyun aja e wo nkan te ba ti nse nsin lo mo yin ko o to ba ti jo ni jo ni kora ni te ba ma fi pe mo yin o le ke lati ni di aro la si la ma kora te ba ri omo mi bayi ton ba gbe dani gbogbo eyan la ma rerin si ori ara ilu gbogbo eyan la ma ba sere e wo wi pe lori eyan osoyan do ni kora e lajo e je ki ayo olorun wa ninu yin e je ki ayo olorun wa ninu yin e de so ibi te ti ma re wo omo yin ki se gbogbo awon ti won ta eru omo ni won da pupo ninu won te ba ba won re wo omo e lo se wadi dada omo yen ko lo ma lo ki se gbogbo awon tun te eru omo yi ni won je eniyan olorun ejo eso ibi te ti ma re ru omo yin mo fi oruko olorun be yin eso iru eni te fe lo re ru omo yin lowo e loruko jesu olugbala adura yin ko ni need na lojo ikunle yin aye ope ma yo oro yin yo di ede nla gbogbo eyin te wo jo olorun fo omo rere ni oruko oluwa olorun israeli oro yin ma di ede nla gbogbo eyin te ti koja due date ni oruko jesu olugbala oro yin ma di ede nla awon omo inu yiyan won gba emi iye jesu oluwa wa e je ka sori ofe lapapo ori ofe jesu kristi oluwa wa ife mimo ti olorun idapo ti emi mimo ki o sokale ki o ma ba wa gbe lati sisin lo ati titi lai lai ami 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 ni oruko jesu e je ka ki haleluya la meje si olorun wa o ya o haleluya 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 ogo den e lo ko bi won tin fi fun ni o e ko bi won tin saanu baba julo fun awon alaini e ma saanu e ma give o ma je ki adura yin ko tete gba na it is so with us in the mighty name of Jesus ni alaini ni ago meje ni family matters program ti ma se fun gbogbo family so ti eni ni ti awon single sisters single brothers ni ago meje ninu second page ni official family matters bakan na ni on 14 osu ti a wa yi ni family matters day ni ilu Akure I will be so happy to see you there it is well with us in the mighty name of Jesus have a wonderful weekend.